Máa wọlé o. Hello. Ẹ wo bọ́mọ yìí ṣe pọ́n. Ọmọ yìí rẹwà. Hello. Ọmọ yìí máa dùn. Mo ti wà ń bẹ̀ náà. Mo ti wà ń bíbá ẹ̀ náà. Ìjọ máa pẹ̀ dáhùn orúkọ mú mi bíbá ẹ̀. Má dá mi dúró. Ọ̀rẹ́ ẹ̀ ló ń pè wọ́n. Tètè orúkọ mú bíbá ẹ̀. Ọ̀rẹ́ yẹn lè lọ dájú lọ. Ṣùgbọ́n má jẹ́ ń ṣojú kòkòrò. Ẹni lẹ́kùn méjì àpòfo. Èyí tí mo ti mú yìí náà ó ti dáa tó. Ẹbí máa bá lọ. Ó jẹun ni. This man. Nígbọ́. Ó ọ̀gẹ̀. Jẹun náà. Ìyá lóúnjẹ. Ẹ bá fún lóúnjẹ. Wọ́n ní iṣẹ́ ní lọ́kọ̀tọ̀. Ó fẹ́ dáadáa. Okay, ọmọ tó ká tó lára. Okay, what of like sínú ẹran gbogbo ẹ wá dùn ẹ bá mi kó gbogbo ẹ papọ̀ kó jẹ́ bí mẹ́rin àbí márùn. Tòkẹ́ ẹ bá mi fi hàn sí ẹ lè kó pọ̀ kó ṣàjẹ́ ńláńlá kó jẹ́ bí mẹ́rin. Ẹ bá nìkan tó máa yọ yà rí pé ẹ bá mi ṣe pọ̀. Rich watch and cup of tea, oh. 70 years old man. Owó wọn tọ́mọ yín rà ó mà pọ̀ ju èdè mi gan fúnra mi rà ọmọ yìí òbí àkan lójú kòkòrò ló máa jẹ ṣùgbọ́n àjọ ń lọ ni màá mọ̀. Ẹlẹ́mi má bínú pé mo jẹ dúró tó. Ayé mi tèmi bá mi. I am wounded too much. You be mumu. You think say you dey wise. You are a mumu man. Sorry, oh.